ẹni jalè lẹ́ẹ̀kan tó dàrán borí aṣọ olè ló dàbora. Ìgbà tá a wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ òun ni wọ́n ti kọ́ wa lórin gẹ́gẹ́ bí orin àkọ́sórí. Ó ní ẹni tó jalè lẹ́ẹ̀kan tó bá dàrán borí aṣọ olè ló dàbora, dàbora dàbora ẹ̀pẹ̀pẹ̀. A ti ń gbàgbé díẹ̀díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orin àkọ́sórí tàbí àwọn ewì àkọ́sórí wọ̀nwọ̀nyí nígbà tí wọ́n ń lò ó fún wa nígbà tá a wà ní ọmọ kéékèèké níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó nípa tó kó nínú ìjọmọlúàbí wa nígbà tá a dàgbàlagbà tán. Ó nípa tó kó nínú ìjọmọlúàbí wa. Ewì àtẹnudẹ́nu, oríṣiríṣi àwọn ìtàn, oríṣiríṣi àwọn àlọ́, oríṣiríṣi àwọn àgbékalẹ̀ èdè Yorùbá tí ń kìlọ̀ wá fún èèyàn tí jẹ́ kí ìjọmọlúàbí ènìyàn ó pọ̀. Ó wà nínú èdè Yorùbá. Bó o la ṣe ṣe tá fi dá padà? Irú ẹ̀ náà leléyìí tí mo sọ yìí. Ẹni tó jalè lẹ́ẹ̀kan tó bá dàrán borí aṣọ olè ló dàbora. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìtumọ̀ rẹ̀ mọ́. Nínú ìwà tí ò bójú mu, ìwà ìtìjú, ìwà ẹ̀gbin, ìwà ìdọ̀tí, ìwà tí ò fìyàn hàn gẹ́gẹ́ bí èèyàn tó jénìyàn gidi láwùjọ tàbí ẹni tó lẹ́kọ̀ọ́, ó ní ìwà ká mú kan mọ́kan, ká mú tí kìí ṣe tẹni ká mọ́ tẹni, bẹ̀rẹ̀ látorí ká máa parọ́. Ẹ kíyèsí, àwọn òpùrọ́ kìí níyì láwùjọ. Òpùrọ́ kìí níyì ní àwùjọ rárá bó ṣe wulẹ̀ kó mọ. A lè ṣàsìkò yìí o tó jẹ́ pé àwọn alọ́nilọ́gbà, àwọn òpùrọ́ láráyé ń ṣe baba rere bàbá kẹ̀ fún. Àwọn atúrọ́ tàbí èlùbọ́, àwọn náà di gbajúmọ̀ láwùjọ wa. Ṣùgbọ́n tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá, tí ayé bá kẹ́fi irọ́ nínú ìgbésí ayé rẹ tàbí mọ̀ pé irọ́ lò ń sùútà tó o fi ń lòṣẹ̀mí, tó o fi ń ṣe yànga láwùjọ, tíwọ náà fi ń pera ẹ̀ ń gbajúmọ̀, àwọn èèyàn ò ní kà ọ́ kún, wọ́n máa bumú lu onítọ̀hún látẹ̀yìn ni. Kódà àwọn kan tó bá gbójú gbóyà, wọ́n máa gbìyànjú àti máa ṣọ́kàn lójú. Débi kéèyàn wá jẹ́ olè, amúkanmọ́kan, èèyàn tó jẹ́ ọ̀lẹ sì wà nínú tí mú kéèyàn ó jalè. Ẹni tó jọ́lẹ tó fẹ́ jẹun láàrin àwo tángànran, ṣé kò ní múkanmọ́kan? Yorùbá wá ní pé wọ́n wá fi orin kìlọ̀ ìwà. Wọ́n ní pé ẹni tó jalè lẹ́ẹ̀kan tó dàrán borí aṣọ olè ló ìyẹn pé ẹni tó jalè lásìkò díẹ̀ bóyá nígbà tí nǹkan ò fi rọgbọ, tí nǹkan ò fi dùn, bóyá ebi ní ń pa á tó fi mú nǹkan oníǹkan, bóyá nǹkan kan ní ń jẹ níyà tó fi rò pé kóun náà dọ́gbọ́n sí i. Ayé wá kẹ́fi, wọ́n ti ká ọ mọ́. Ó wá ní pé mo ronúpìwàdà, n ò jalè mọ́. Ó wá bẹ̀rẹ̀ sí í ṣe ń tọ́tọ́. Débi pé ìwọ náà bẹ̀rẹ̀ sí í kọ́lé mọ́lé, òun ká àṣẹ̀mọ́ṣẹ̀, òun raṣọ àrán, òun raṣọ gbajúmọ̀ láwùjọ, òun wọ̀ ọ́. Ó ti padà ń ṣiṣẹ́, ó ti ń fi iṣẹ́ ọwọ́ rẹ̀ ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí o. Ṣùgbọ́n bó o ṣe ń ṣe yẹn, ayé ó sì máa fojú olè òun wọ̀ ọ́ lọ títí láéláé pé àkúmọ tí ń ṣe bí olè náà kọ́ ni wọ́n jà sí, bó ti jalè ńgbà kan rí. Àwọn kan mọ̀ sọ wípé ọmọ ti folè lẹ̀, tá ń sọ fún ọ, o ò róríṣiríṣi àrán, o ò róríṣiríṣi ilé tí ń kọ́, o ò róríṣiríṣi mọ́tò tí ń rà. Ó túmọ̀ sí wípé béèyàn bá hùwà ìbàjẹ́ lẹ́ẹ̀kan tó bá lóun ò wù ú mọ́, títí láyé láyé ó máa fojú oníwà ìbàjẹ́ wó onítọ̀hún. Ìpàkíyèsí ẹni pé kó o rò ó kó o tó ṣe é, rò ó kó o tó dáwọ́ lé e. Má jẹ́ kébi ó pa ọ́ lọ bí ìjẹkújẹ. Má jẹ́ kí ìyà ó jẹ ọ́ débi ìṣekúṣe.
má jẹ́ kí wàhálà ó dé báyé rẹ débi ìrìnkurìn torí tó o bá dáwọ́ lé lẹ́ẹ̀kan táyé bá fi mọ̀ tó o bá sọkọ̀ tó o bá lò ó ṣe mọ́ pé o ti ronúpìwàdà o ti dẹni Ọlọ́run. Kódà kó jẹ́ wípé ìwọ náà bẹ̀rẹ̀ sí dáadáa fún gbogbo ayé wọ́n ní ṣé ẹ mọ bí ó ti rówó ẹ̀ tí ò ti jalè nígbà kan báyìí ni tí ò ti sáà ti ká orí èèyàn mọ́ lọ́wọ́ rí ni. Rò ó kó o tó ṣe é níwà àbàjẹ́ tó bá ti dánwò lẹ́ẹ̀kan ayé ò lè nígbàgbọ́ nínú rẹ mọ́ wípé o ì ṣohun àbàjẹ́ mọ́. Láwùjọ wa nílẹ̀ Yorùbá wọ́n fi máa ń kìlọ̀ fún èèyàn kódà wọ́n máa fi ń fààyàn létí inú ẹni tó bá jalè lẹ́ẹ̀kan tó wá padà dàrán borí tó dolówó torí aṣọ àràǹgbà náà lọ́hùn-ún aṣọ àwọn olówó ni aṣọ gbajúmọ̀ ni. Aṣọ àrán aṣọ olè náà láyé ó máa pè é wọ́n sọ pé bí olè tó rówó ẹ̀. Gbogbo ohun tó wù tó bá gbáyé ṣe ayé ò ní bí olè ibẹ̀ ló ti rí. Ìtumọ̀ ẹ̀ ń bá jalè lẹ́ẹ̀kan tó dàrán borí aṣọ olè ló dàbora òun nù. Kò ní jù báyìí lọ lónìí ẹ jẹ́ á tún máa lọ ẹ bá a pín ká ẹ jẹ́ ó dé gbogbo bí ó yẹ kó dé káwọn ọmọ Yorùbá ó lè láǹfààní àti máa gbọ́ èdè wọn dáadáa bó ṣe yẹn gbọ́ gan. Èèyàn ò ní gbòwe tí máa ń dùn mí jù láwùjọ ni pé ó rí àgbàlagbà míì tó wá fẹ́ pòwe òwe tí ọ̀pọ̀ ò ní bá ń ti ń ṣẹlẹ̀ mu ó fẹ́ fòwe gẹṣin ọ̀rọ̀ òwe ò wá ní bá ń tí ẹṣin ọ̀rọ̀ tó fẹ́ fi òwe gùn kò ní bá a mu. Ó túmọ̀ sí wípé kò gbọ́ òwe yẹn yé kò sì mọ ohun tí ìtumọ̀ rẹ̀ ló jẹ́ ó pa á níbi tí kẹ̀kọ́ ti pa á. Ìtumọ̀ yìí là á fẹ́ kẹ́ ẹ mọ̀ kẹ́ ẹ lè mọ ibi tẹ́ ẹ máa lò ó sí. Ẹ bá a pín ká kó lọ gbogbo ibi tó bá yẹ kó lọ. Lórí ìkànnì Gbèǹdu Èdè náà la wà. Ẹ máa tẹ̀lé wa o ẹ fọ́lò wa dáadáa bẹ́ẹ̀ sì máa pàdé wa ní gbogbo ìgbà nu. Bàbá Ayọ́kẹ́lẹ́ lórúkọ mi. Ẹ̀ ń jalè lẹ́ẹ̀kan tó dàrán borí aṣọ olè ló dàbora.